I can call out Mohbad's spirit to talk to all Nigerians the cause of his death. Justice for Mohbad. Any judges for Mohbad? Emma, ti wo Mohbad bayi, a ma ti ri judges kankan to jade fun Mohbad. A ma ti gbon kankan. Latojo awon alapadupe. Egbo o. Gbogbo eyo ni sese pata se ko so ogun mo. Se ko so ogun to njo ogun ni, e si je ka je ko mo pe sese si nbe. Ẹ̀dẹ̀dẹ̀ ká jẹ́ kó mọ̀ pé ìṣẹ̀ṣẹ̀ ń bẹ, ó dẹ̀ ṣe wà bíi tàtijọ́. Orúkọ tèmi ò yípadà, orúkọ tèmi ni Yẹ̀yẹ́ Ọ̀ṣun Ajé ni mo pè. Omi gbèmí wọ̀n, pín mọ́ dání náà ni. Èmi gẹ́gẹ́ bí ẹnì kan, mo lè jí ìṣẹ̀dá Mohbad dìde. Èmi ò lè jí Mohbad kó dé èèyàn mọ́ mi kì í ṣolódùmarè o. Ṣùgbọ́n èmi lè jí Mohbad dìde kí n bèrè irúkú tó pa Mohbad lọ́wọ́ Mohbad. Tó bá jẹ́ pé ikú àtọ̀dọ̀ olódùmarè ni tó bá jẹ́ pé bó ṣe yàn án náà nìyẹn. Bẹ́ẹ̀ ni a fi Mohbad ilẹ̀ á jẹ́ kó lọ sinmi. Àmọ́ tó bá jẹ́ pé ọwọ́ ènìyàn ló wà níbi ikú Mohbad, à ń gbé ohun tó máa gbé dání tá a máa fún un lọ́jọ́ mẹ́sàn-án tá a máa ní kó dìde kó bẹ̀rẹ̀ sí ní lọ àwọn ẹyọ kọ̀ọ̀kan. Kí ló dé? Ayé anámọ́náyé, kí ló ṣẹlẹ̀? Ẹ ti ẹ̀rù kúlẹ̀ abiyamọ. Ẹ ti ẹ̀rọ wí mẹ́nu ilé kan ni Mohbad ti jáde. Ẹgbọ́ tẹ̀mí bá ń láǹfààní láti rọ́pò Mohbad, màá jí Mohbad dìde. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ ni. Èmi fẹ́ pẹ́ ìṣẹ̀dá Mohbad ni. A fẹ́ gbé nǹkan lé lọ́wọ́. Kó bẹ̀rẹ̀ sí ní lọ jí ìjàkadì fún rárá rẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ ẹ lọ sinmi, kẹ́ ẹ lọ wábi jókòó sí. Èmi ti sọ fún yín pé dàríjì ẹ̀ṣẹ̀ ni kẹ́ ẹ máa bá Mohbad tọrọ. Àmọ́ ṣá níbi tọ́rọ̀ yìí dé yìí, èmi rò bóyá kí gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ dìje ni. Àgbá tó ná mi nínú kì í pariwo. Kò dìgbà tá a bá gbé fọ́tò Mohbad dání tá a gbé tí omi lọ́kẹ́ tó mọ̀ pé lóòótọ́ gun àwọn oníṣẹ̀ṣẹ̀ ikú Mohbad. Tẹ̀mí bá rí àǹfààní tí mo ráyè rí òkú Mohbad sójú báyìí. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin pírẹ́sì kẹ́ ẹ lọ kóra yín jọ. Mohbad á dìde á sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni irú ikú tó pa Mohbad. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí gbogbo ayé gbọ́. Mo fẹ́ kí gbogbo ayé mọ̀. Mi ò fẹ́ ká máa mú òmù lòmù mọ́. Mi ò fẹ́ ká máa pé táyé ní kẹ́hìndé mọ́. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wọrú ikú tó pa Mohbad nítorí pé wọ́n ti ṣetán láti fẹ́ máa mú àwọn ọmọ ológun kúrò lórí ilẹ̀ nìyẹn. Ògo àgbáyé lọ́pá yẹn. Wọ́n àjẹ́ kọ́rọ́gọ rẹ̀ lò nínú ayé. Ó wá ń lo ògo rẹ̀ lẹ́yìn ìgbà tó kú tán. Tẹ́ ẹ bá fún mi láǹfààní láti rí Mohbad sójú ìmọ́lẹ̀. Ìlérí Olúwa. Tẹ́ ẹ bá fún mi láǹfààní láti rí sójú, èmi á pé ìṣẹ̀dá rẹ̀ dìde. Tó bá jẹ́ kó ọwọ́ ènìyàn ló pa Mohbad, èmi á gbé ohun tó fẹ́ fi pa àwọn tó pa lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bí obìnrin mẹ́ta tó ń pè lẹ́nìkan. Ẹni kò mọ ẹni mọ oko. Ìríjà abirin sọ èmi wo ìyábọ̀dọ̀ tó ń todíkẹ. Ó yẹ kọjá lọ kẹ́ lọ bá mi sọ fún ọfẹ́ mi fẹ́ pe ẹlẹ́dàá Mohbad dìde. Mo fẹ́ kí Mohbad sọ orúkú tó pa fún gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè àgbáyé. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣẹ̀ ti wà bíi tàtijọ́. Ìṣẹ̀ṣẹ̀ ń bẹ kò ní bá dá. Kí ló wá dé? Tẹ́ ẹ wá fìyà jí àwọn ọmọ ènìyàn tó ní èèyàn tó yìí. Kí ló wá dé? Tẹ́ ẹ wá pa bí amọ̀lẹ́kún. Kí ló wá dé? Tẹ́ ẹ mú ògo òdílé lọ. Ògo òdílé ògo àgbáyé màláìkà kan ni Mohbad. Ẹ fún mi láyè, ẹ gbà mí láyè gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wípé kí n pé ìṣẹ̀dá Mohbad dìde. Mo fẹ́ bèrè irúkú tó pa Mohbad. Mo sì fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ará orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé níbi tẹ́ ẹ bá ti ń wo fídíò mi yìí pé Mohbad á sọ ẹni tó pa á sì fún lọ́jọ́ mẹ́sàn-án kó fi ṣọṣẹ́ fún wọn. Láṣẹ Èdùmàrè àníṣe lásán o. Àsìkò tó jọ́jú fọ Mohbad látọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn pé ìṣẹ̀ṣẹ̀ ń bẹ bíi tàtijọ́.